ló kú rí ọwọ́ ní ṣáájú ijó. ọmọ aláṣẹ gbórin ewì táwọn wí ọ̀rẹ́ ẹja lọkọ ọmọ ọlọ́jọ́ bí ẹja lọkọ ọmọ olóríire. gbogbo ẹbí Búsàrí lábẹ́ bàbá wa Abdulkabir Búsàrí pẹ̀lú bàbá wa Lukman Búsàrí náà ní kí n máa kọ́ ọmọ ọlọ́jọ́ bí wọ́n láti èyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. àná ní kí n kí Àdíjà ọmọ tó gé ọmọ lára ọmọ Búsàrí. ìyẹn lọmọ ọlọ́jọ́ bí tí mò ń wí arẹwà obìnrin. odídẹrẹ́ lẹyẹ ẹ̀wọ́ àlùkò lẹyẹ ọ̀sà. èjì rẹ̀ wù mí máa bá ẹ lọ. èjì wù mí ẹni èjì bá wù kó wá wí èjì wù mí pè mí. ọmọbìnrin tó dá aláwọ̀ tí ò lẹ́jọ́ nú. ẹ̀rín músẹ́ ló fi ń gba ìlàwùjọ akin ọmọ láàrin pọ̀. orí tó gé ọmọ ìkọ́ olókùn ẹ̀sìn. ọmọ olókùn ọ̀la. ìjára ọmọ oníkú àgọ́ pariwo. ọmọ oníkú àgọ́ sáájú. ọmọ agbọ́ sáásá mọ̀sá ṣe fẹ́yìn náà lọ máa gbọ́ yàyàmọ́yà. ilé bàbá tiwọn ìran bá kì í ṣẹ́rú. ilé ọmọ òkú ilé àṣà nílẹ̀ Ìbàdàn. arẹwà obìnrin tá à ń wí ọ̀hún rèé. ẹwọ eyín bó ṣe fún bí ike ẹwọ ẹ̀kẹ́ tó ń ṣe wá gbà wá gbà. ọmọbìnrin sí dúdú ọmọbìnrin sí dòdò. ẹ wò dúró ọmọbìnrin arẹwà yìí ná. Ọlọ́run gbọ́ Àdíjàt ọmọ tó kẹ́ ọmọ lára rẹwà léèyàn. ẹni tó gbèrú ọmọ tó kẹ́ lóbìnrin ò jalè. èèyàn tó bá gbóòmù rẹwà ló ṣe gàrà. ilé ọmọ wọn nílẹ̀ Ìbàdàn Ìbàsàn méjì ọ̀gbọ̀n nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá ìlú Olódò Òkèrí lójú ogun ìlú Ìdúkúlé alágbára jẹ́yàjáyà ìlú Àjàyí Ògbórí ẹ̀sán ṣe fìlàfìlà ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn ọmọ àjòròsùn ọmọ àjẹ̀gbí yó ọmọ àjẹ̀gbí jẹ̀kára wọn àfikàrà wọn fọ́ orí ilé ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tí mara lé lẹ́rú èyí tó jà ládùúgbò gbogbo lógun ẹgbẹ́ yìí lọ́mọ Ìbàdàn tí kì í bá ní sọ̀rí àmúlọ sójú ogun Ìbàdàn kúrè tàbí kó tó wọ̀ Ìbàdàn ṣe ń gbónílé ló ń gbàlejò abalajọ ọmọ tó kẹ́mi níwá àtàtà bẹ́ẹ̀ ọmọ Búsàrí tó ń jẹ fẹ́ gbẹ́ òsì tó gbà wo wò á lé Ọlọ́run gbọ́ ẹni fẹ́ rú ọmọ lára ò sọ kán ròdòdòdò ilé ọmọ arẹwà tí ò kẹjù ọmọ arẹwà tí ò kúrú bàjẹ́ ẹ̀rín músẹ́ iná ni ọmọ lára tó bá rẹ́rìn lásán wọn ló gbé tọrọ Ọlọ́run tó bá rẹ́rìn àhà wọn ló gbé tànàbí Àdíjàt ọmọ tó gé ọmọ lára ọmọ Búsàrí ó yẹ ajẹ́rìn lé àwọn màmá rẹ̀ níbi wọ́n gbé bí ọlọ́mọ ọmọ dákẹ́jẹ́ ọmọ àkọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó ẹgbẹ́yìn lọ máa kíkanjú lójú ogun bàbá tí lọ máa rógun mẹ́sà ọmọ ogun so wápọ̀ ní mọ dákẹ́kẹ́ ilé ọmọ ẹyẹ tí ń fọhùn bí èèyàn ọmọ ọ̀gbàgbà tí gbàgbára lọ́wọ́ àṣẹbí ọmọ ọ̀gbàgbà tí gbàgbára lọ́wọ́ létí gbàgbára lọ́wọ́ ọ̀nà ọmọ omi tẹ́rẹ́ tí ń gbàgbára lọ́wọ́ àṣẹbí ọmọ ẹyẹ gbẹ̀mí náà lélẹ̀ ẹgbẹ́yìn lọ máa fèdè ìjìnlẹ̀ bẹ́yẹ ẹgbẹ́ sọ̀rọ̀ bí a kò bá mèdè àkọ́ bí a bó làárí ẹ jẹ́ ká kọrin tẹ́ yòókó ní a máa kọ́ gbọ́ orin wo lẹ yòókó ní ẹ máa kọ́ sáàbàdà ni ẹ lò fún ọmọ Mọdákẹ́kẹ́ ni ọmọ lára ńlẹ ọmọ tó fìjàgbọdẹ ìjà ò bá wá sí mọ́ a ó lọ tẹ̀lú Ìdákẹ́jẹ́ dúró ní ọmọ Mọdákẹ́kẹ́ ọmọ àkọ̀ráyè gbogbo ẹbí dúpẹ́ pé ọdún èyí sojú rẹ̀ wọ́n jọ yọ̀ ọdún èyí sojú rẹ̀ wọ́n bẹ́ẹ̀ yin bàbá lógo ni ọdọọdún làárọ̀ rókú ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹ́kọ́dún kó yàbò fún ẹ lọ́lá Olúwa o ti sọdún èyí náà kọ́ lọ́rùn ọba jẹ́ kó o lè sì yí tó pọ̀ Àdíjàt gbọ́ bọ́mọ aláṣẹ èyí ṣe ń wí àgbo fọwọ́ pa ó ní tirẹ̀ àdàgbà ó mu ní tòsè kó gbó kó tọ́ kó dàgbà kó tàgbàdà láyé ń bí ó ti wá wù kó pẹ́ láyé tó ò ní mọ sàárè ọmọ ò sì ní fìṣẹ́ ló gbà gbogbo ẹbí Búsàrí pátápátá náà ní fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ́ tèmi àlàbá yín tí ò níbejì rèé ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.